ẹ̀yin wo lélẹ̀ láti bo ẹ kọjú sí mi ojú lọ́rọ̀ wà. Kàtá ìwọ ni. Mo ti ṣe wọn bá tí mo lè ṣe mo bẹ̀ ọ́ títí kó jẹ́ kókó rẹ̀ ó gbélé ayé ó bá pẹ́ títí àwa bá ọ. Ó fà kékọ́rí kí ló á fẹ́ ṣe nísìn. bí iná bá jó oko tó jó igbó á fi ọ̀nà sílẹ̀ ní kí lẹ́ ṣe fún mi. ikú kì í fòfo àìsàn ṣe lẹ́lẹ̀ kiri lológójì tó wọ yín mo fẹ́ kẹfà. ọjọ́ tí ẹ̀dá bá máa ń rárìn gágágá lára máa ń ya yín ìwọ tún gbójú ó tún gbọ́ ẹnu ó tún wá gbóyà lẹ́yìn bàtà kí ọ nílò kó má ṣe nǹkan tó yẹ kó ṣe. Mo ṣe nù àṣegbé ni. má ṣe ilé ayé ní gbé. bí n bá ṣe ń kọ́. ọ̀run yá nìyẹn. èèwọ̀ èèwọ̀.